Baba feran mi pada leyin mi o pada leyin mi o pada leyin mi o pada leyin mi o awon wo lo n pada leyin e o tutu lala buruku isa alawo ni re ma lala yi ah ohun buruku lo ma nsele si mi cha ah ah se ko wu be eh wo ma bara je ti e ko ko e bale mo ti gogun to ja mi o leni e ma ti ogun na lajo ma ati eni jo ku gun leni ni ma pa ogun na aburo mi yen ti mi o ba pa leni o ni su o ni mo mi ke yo te wa ni oko ko ma le ba so gogo eh ti mo ku mi woni lele ibayo ku mi yi mama lo lu agore sha to ba sado ba lo si ni ba ba lo si ni ba ni mo so fun e ni mo so fun e ni mo so fun e pe lo fe ma re lo ja la mi ko eh ni mo so fun e ko ni mo so fun e ba ni si mi ra ni mo so fun e pe to fe ma re lo ja ni mo so fun e ko ju ma re ma de ba lo ogun e o ni mo so fun e
Nobody, Johnson. You mean Mr. Dewale? Yeah. Wonga. Wonga. Wondudu. Sorry by Wongbe. No. Wonga. Wongpolara. Am I see? Yadi Jewonga. What is Jonagan? Won't let you want that? I get it, believe. Won't let you not be baggy. Yeah. We are more. What is you only a year? You mean Mr. Dewale? Yeah, man. Wonga. Yeah. Wondudu. I got him also, yeah. And him also, I have a better place. Anyway, what was it? A little tell you by Jesu Lagere. Only by Jesu, by Jesu. Johnson! Oremi, Are you sure? Emini. Are you sure? Emini.
ju gbogbo e lo je ka wole ka ju ka wole se ka wonu le je ka wole ma se yonu ma se yonu ti an ba ti ri farandasis ati copandisis a mo pe ati keyan wonu le gan isoro ni emi mi o yi mi o lara ya e o kun pe si asi ta ka ju ko to bo to ba je bo se fe ni e mo se fe na mo mi fe na mi o dia ya fe ran mi a wonu ni ma bo o bi ni wonu ni ah, baba mi. Ah, yawa. Ekun. Se da mu pupo la. Ah, da bu gan. Epele. Awon yan da bu wa. E se nko. E pa do ti ba. Epele. E mo nbo. Eh, yawa o. Eh, Adewale. Mhm. Ore mi. Adewale. Ore mi. Eti e melo. Meji ni ki lo fi ngbo. Oro ni. Oro kuku ni. Adewale inu mi o dun mo se gba o. No. Wo mo se nbo te inu mi dun. Awon mo se debi inu mi o dun. First of all, we'll be too quick. Look at your environment. Ah, you got to Nika Wally Warren. We dash a budget to bow and use him. Ah, but see, no. When it's come by, we don't look at my billet. Eh, then, if I let my soul. Ah, who can't you? It's my soul. Oh, Boba and Baba was in so. When you can't buy a ruin and look at my billet. Ah, if Mr. Valise, get up with a command billet. Avo gbo mi wo mi je so fo mo ran tin gba ta se gbe yawo yawo re aye gborun mo ah o paro o ma nigba na lohun moto ni wo mo fun awon eyan mo pin moto ama nigba na o pin moto fe mi ma binu ore mi ma binu ah mi o binu to ba je pe o pin moto fun mi nigba ti gbogbo kan yi ti aye re yi pada o ma pe mi ni o ma gbo okiri gbogbo to se fun mi nigba na lohun owo keyan je da biscuit re pa o na do tin gba pada yi o yo wo baba je buda pada kori be mo kan ya sibe hun ama nkan ti ma so fun o ni pe ya fi ese leto o si wa la aburo mi gan ti e ti so fun mi ngba yen pe kini eh o ni bi a ka jo jade ka lo bere nibo lo wa so pe ka jade lo eh o ni bi a shosha won iwo wa ni so si inu re so si ami ka lo so do baba lawo awon gbojulogun so amo aje nko ah baba lawo awon ile ma ba je ja ni face to face mo so fun o nje ta lo gun aye kan pa fi aye n ku ni aboro mi oye wo Adewale were la fi wo were eh Adewale ore mi ah ni suru ah o ti le lo iya fe ran mi sa ah ma bo alejo wa ji fe ma lo o ah so wait ah daddy wa iya wa e pele sa ah eh ti le lo mo so nje lowo ni oje o ku ju ko ore mi ara ni je na mi ni je na mi oya se kia o o ti eja o ko ton tin je ti mi emi na je ti won le ni abi owo ti mo fi ile se ko lo be ni je ah wo lati asi ah ko jo na ni abi a ko jo ni sa se kia kia ke ba mi bi temi o ke yan se un je si lati wakati meji meta ah o ga ya so je ti se tell ni iwo ma bo na abo joko e sa pe kon po je na bo je iwo joko na ha ko je eyan ke eyan ma se odidi malu a se tan ore mi oro nje la ma so nipa yi je na iyawo mi kon je ni oko to je pe o ni aponle eyan ni eh eyan pataki ni bo se wa yen bo se wa ta ba lo wo nile a ti sun yawo dada re o yawo dada mo so fun e to ba je mi gan mo lo si ile onile to ni won be dano eh leyin seju mewa ti mi o ba ronje yin ma ti lo bi oro be eh bo se soro nti e bi pe keyin ti lo ni eh bi pe ko ti lo nti e eh loro kan ko so nje eh dano ko so je mu eh o ma pori mi gan o pe o ma pe to ba je wo ti ori re pe laarin seju mewa to ba so fun e pe ko so je o ti lo je o le bo lele to wa Adewale ka sari malupa ore mi ni su Adewale nu bi mi ore mi ni su ah ogun o po ah Adewale iyawo e ni si o I'm telling you iyawo ni ori iyawo ro ori e gan pe lari wakati melo mo ti wa nbi aye n ba ofira go je ki so kini kan fu o je so kini kan fu e 1000 ato wa lowo mo ni ki wa fu o ah o se ore mi gba o le fu o ti ore e laarin wakati melo to mo ti wa nbi iyawo re sun emi wa re ti o nje se ba le se kan o lo je kan
iwo na tun wa so omoro so o wa to ba je won eyan so fun pe laani seju mewa o ti lo le re tori mi o pe ki iru omi o so be ore mi Adewale Adewale mo nda elohun o le bo ile to wa inu bi inu pa Adewale mama se pe fun mi mo se tun dena ko fun mi change se tin ba ni 200 naira mi o ni dano to de le fin dano le Adewale gba o si ore mi o ya ti fun gbogbo amo o ti se mistake ile to se ina to o se ore mi o se o Omisa ju wene wene ni to gbo Omisa ke mu je mu je ni to bi na go So no so leye ni wa re Isa se Eh ni ko to ko to jo Omi a kunrin Mo ti so fun o tele pe yawo re kan ni se o Be ni lo Bi pe awon elegbe yawo re ni se o awon ni se bi ajo Oni lo se ama iye pe po le lo agbowo mi ni mo leja ogun fere mo won logojo logo to pe ni ya meleye wa gida yo poka won an dare pere agbelele di egbe na agbeje lo ma ni pila lade wa lobo de to ko sibo emi lo ma gbo bi epe igbo bi ajo igbo bi di yo bala le odu oju kan bi mu kan ti gbo bi ni ni bi te ko ta omode ni ba po ri re ni bi na wa la ko mo bo tu po lo ekun de le wo ko do je kan ti mi na le fe won fu do so wa balaji o mo ji bo ju la bu Bi o ba ku ogbon fun enikeni ki o bere lowo Olorun
ẹni tí fúnfún gbogbo ènìyàn ní ọ̀pọ̀lọpọ̀ tí kì í sì ń bá ni wí a ó sì fúnfún o sọ́rí báyìí tó bá kó ogbó fún ẹnìkan á bèrè o yín ní pété bá ti bèrè lówó lóhùn tó bá ti darí ní pé kẹrin báyìí bẹ bá ṣe rìn yẹn ìbátú jẹ ewu o ìbátú jẹ ayọ ọlọ́run wà níbẹ̀ pẹ̀lú yín ṣé wàá dúgbò nínú mi wòlíì Isaiah chapter 45 verse 11 ó tún bá wa sọ̀rọ̀ kan nípa bíbèrè nílò ó tilẹ̀ júwe fún eré èèyàn tí a jẹ́ níbẹ̀ ẹ jẹ́ kí a gbọ́ tó. Báyìí ni Olúwa wí. Báyìí ni Olúwa wí. Ẹni mímọ Ísírẹ́lì àti ẹlẹ́dàá rẹ̀ bèrè nǹkan tí bọ̀ lọ́wọ́ mi ní ti àwọn ọmọ mi ọkùnrin àti ní ti iṣẹ́ ọwọ́ mi ẹ pàṣẹ fún mi. Ṣé o ti wá rí bẹ́ẹ̀ pé ọmọ aláṣẹ ni ẹ́? Ìwo ọmọ aláṣẹ báyìí yìí iná wá ṣẹ̀ṣẹ̀ wá mú lọ kiri ló wá ń gbẹ́bọ ló wá ń ṣe kiri. Bíbélì kan ṣàlàyé fún wa irú nǹkan tó ń ṣe yẹn ibi táì lọ yẹn. Bíbélì ṣàlàyé irú ibi tó jẹ́ fún wa yìí pé a padà sóko ẹrú ni. Ìwé wo ní Isaiah kan náà yìí chapter 31 from verse 1. Ẹ jẹ́ ká gbọ́ irú rìn àjò yẹn níbẹ̀ ká gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ síbẹ̀ àwọn tó bá lọ síbẹ̀. Ègbé ni fún àwọn tí ó sọ̀kalẹ̀ lọ sí Íjíbítì fún ìrànlọ́wọ́ tí wọ́n gbẹ́kẹ̀lé ẹṣin tí wọ́n gbìyè lé kẹ̀kẹ́ nítorí tí wọ́n pọ̀ wọ́n sì gbẹ́kẹ̀lé ẹlẹ́ṣin nítorí tí wọ́n ní agbára jọjọ ṣùgbọ́n tí wọn kò wo ẹni mímọ Ísírẹ́lì wọn kò sì wá Olúwa. Bíbélì sọ pé ìgbé ni fún àwọn tó padà lọ sí Íjíbítì fún ìrànlọ́wọ́ àwọn yẹn ò lè ràn yín lọ́wọ́ kò sí ìrànlọ́wọ́ kankan tó lè ṣe fún yín o ohunkóhun tí èdè Jésù ò bá ti lè ṣe láyè kò tí sí ohun tó lè ṣe mọ́ kókó kan tí mo fẹ́ tẹ̀ mọ̀ nìyẹn nísìnyí báyìí tẹ́ ẹ ti wá lọ tẹ́ ẹ ti ṣe gbẹ ẹ rí pé kò wá sí solution báyìí kí ni ìwé Pétérù orí karùn-ún ẹsẹ̀ kẹjọ sọ nípa àwọn irú àwọn èèyàn báwọn àti ipò àwọn tó ń yọ yín lẹ́nu. Ẹ máa wà ní àìrékọjá ẹ máa ṣọ́ra nítorí èṣù ọ̀tá yín bí ìkìnnì ó ti ń kẹ́ramúramù ó rìn káàkiri ó wá ẹni tí yóò pàjẹ́ kiri. Ṣé ti gbọ́ báyìí orúkọ Jésù kìnnì mú ayé ò ní pa yín jẹ bí kìnnì ìwú ti ń kíramúramù oríṣiríṣi ẹ̀mí òkùnkùn ló ń rìn kiri nínú àwọn èèyàn kì í ṣe gbogbo àwọn èèyàn tẹrí tó ń rìn kiri yẹn lèèyàn ẹlòmíì ẹ̀mí òkùnkùn ni àríkèrèké sàtánì náà dẹ̀ ń bá kiri ẹni tó bá dẹ̀ ti gbámú tó bá ti gbà wọ́n láàyè láti wọnú ayé ẹ̀ bá wọn bá tẹnu jẹ́ kanlẹ̀ orúkọ Jésù ayé ò ní rìn yín. Ó wá ń ṣàlàyé ọ̀rọ̀ kan fún wa nínú ìwé Efésù orí kẹfà láti ẹsẹ̀ kẹwàá Olúwa wá ṣe àwọn àlàyé kan fún wa ó wá kọ́ wa ní àwọn ìrìn àjò kan ta gbọ́dọ̀ máa rìn ká lè borí àwọn nǹkan wọ̀nyí kí ni ìwé Efésù orí kẹfà ẹsẹ̀ kẹwàá ti sọ mọ́ni ẹ jẹ́ kí àwọn. Lákòótán ara mi ní àkótán ẹ jẹ́ alágbára nínú Olúwa àti nínú agbára ipa rẹ̀ ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ kí ẹ̀yin kí ó lè kọ ojú ìjà sí àrékérekè ṣùn nítorí pé kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara ni àwa ń bá jìjà kadì ṣùgbọ́n àwọn ìjòyè àwọn ọlọ́lá àwọn aláṣẹ bíi òkùnkùn ayé yìí àti àwọn ẹ̀mí búburú ojú ọ̀run. Ṣé ti gbọ́ báyìí bíbélì ti ṣàlàyé fún ní kẹ gbé ìhámọ́ra Ọlọ́run kí ni ìhámọ́ra Ọlọ́run yẹn ni pé kẹ dúró gangan nínú Olúwa ó dẹ̀ wá sọ fún wa báyìí kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran lẹ̀ ń bá jìjà kadì yìí àwọn ẹ̀mí àìrí ni àwọn ẹ̀mí àìrí kò síbi tẹ̀ lọ báyìí tí wọ́n máa ṣe kí ni tí wọ́n máa bá yín lọ ṣùgbọ́n àti tún yín sílẹ̀ ní àkótán iwá lọ gbé ìhámọ́ra Ọlọ́run wọ̀ kí ni ìhámọ́ra Ọlọ́run yẹn ni pé kí ẹ dúró ní àìrékọjá níwájú Ọlọ́run kẹ sin Ọlọ́run déédéé kí ẹ jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run máa ṣamọ̀nà ayé yín. Ṣé wá rí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àbúrò yín yẹn ọmọ gidi ni yes bọmọ láì fọmọgbọdì àṣọrí lẹ rí yẹn Ọlọ́run ò fi ara pamọ́ jẹ wá ní yàrá rárá òun ni gbogbo ènìyàn tó tó rìn pẹ̀lú ìyẹn ìyẹn ni pé bó ṣe jọmọgbọdì àṣọrí tẹ díẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ orí ọ̀fẹ́ bó jọmọgbọdì yẹn ṣe kí ni ó kọ́ wà yín. Mọ́mí ẹ̀ máa ṣe nípa ọ̀rọ̀ àbúrò ẹ̀ tẹ́ sọ yìí òun ló jẹ́ fẹ́ dájú gbogbo ìgbà tó bá ti dé báyìí lùlù ni àbúrò ẹ̀ gbágbá gbogbo bí ẹni lu ewúrẹ́ wẹ́pọ̀ ó dárọ̀ yìí ló ṣàkàn dé dádì àbúròmídà àbúrò ẹ̀ ní lajúlẹ̀ kó tún máa làbúrò ẹ̀ bẹ́ẹ̀ ẹ̀ ṣe rí ni ẹ ti sádàní ẹjọ́ kí ni àná ìgbà tó lù èyí tó lù láàsì ó ní iye tí mo ná lé lórí ó tún dé láàárọ̀ ìgbà tó máa sọ lónìí ẹ chọ́ọ̀chì àbúrò òun yẹn ó ká mú un débẹ̀ òun fẹ́ lọ chọ́ọ̀chì àbúrò òun lòun ṣe ń wá ọ̀dà bẹ́ẹ̀ pọ́mọ yìí ó ti ní kọ̀kọ́ ìmọ̀ sọ pé tó bá yẹ pé ti àbúrò ẹ̀ ni àbúrò ò lè mú ẹ lọ o torí gbogbo ìyá ojoojúmọ́ ó ti rí ẹ sá mú ẹ pé mọ́mí ẹ̀ pé ok èmi náà mọ chọ́ọ̀chì wọn o ìyá. Ayé mi o ọmọ yìí ti pa mí ọmọ yìí ti pa mí mọ́mí bí o bá ń sọ pé lọ pé yín bí mo kàn pé ó ti lé ní 2 years báyìí tí mo ti fojú mi kàn bí mo kàn pé fóònù ẹ̀ gan papà kò ní gbé Olúwa ò ní òmọ̀pọ̀ ọmọ yìí ti ba tèmi jẹ́ tó yìí.
Ohun tí èdè Jésù bá ti lè ṣe kò tún sóhun tó lè ṣe mọ́ ẹ ò ní solution yóò sí fún gbogbo ẹ̀.
solution yin bi to ba na ni agbara adura adura la wa ngba ni gode asori to lo le se kini ti o ngba gbo adura la wa ngba adura yin ti gba si mi kandu dudu kandu pupa awo ki lo ni do a o ki fa agbangan rara adura la wa gba gbo ninu o de je fun mommy e wo adura yin ti gba emi gan ti gba pe adura yin ti gba mi ni gba ko pa adura yin ti gba mommy ni pa business mi jo di akilo ti esele gogun na kilo sele to lo si church yen ta lo so fun a ko ba le da na ni ngba to wa da fun nko ta lo so fun ko to won mi to won si ama binu dia mo ti ri pe atojo ti mo ti gba omi yen gan mo ti ri pe omi ori buruku na gbe fun mi lati church yen ele to kun mo ti da sinu abo mo ni ki won si le laaro ina ni wahala be ele ko ro mi won to gbe fun mi ni o bo se run mo ti e gbo gbo run I'm not going to be able to do it. O mi ohun ati e tu wa lo mo na ati e dulo o abo e gan ko si nkan ta fe fi se mo be a je ka wole di ajo so fun emi pada wo be mo a se bo ri pe mo ti da omi ohun mo ti da so nu ma se bayi di a omi to ti wa mo ni ko o da di a o mo nkan to sele a ma ko kuro mu le a ko lo si le mi ti a ba pada sile mi gbogbo nkan to ti baje yi nkan eh ara tu se ma wa tu se ma wa mi pada sile mo mo ti so fun dia o de jo dia to ba tun fowo ekan mi tin ba fo eli 40 ah tu ati ta mo nlo ah agba to ba de mi je ni church yi ah abo mi o ni wa gba fun yawo li yen ah O sa so pe owo yen ti wa la kan ti e. E ko si wahala. Bo ba se je, mo ma pe e. Eh. Okay, o se jo. Mommy. Abe e dey for me. Iro yen yo ni mo gbo o. Se ti wa ri ka pe imole yin ti tan fun aye ri. Mommy.
on y a des bitiri montego on dit que number mi oni sister ko de si kan to se fun mi e wo na ikan nu awon omo mi lo se ra fun mi fun tutu ni e wo ti so fun tele pe adura yin ti gba mo le yin ti ton niyan o on ti awon ara awon emi okuku to wo ko tele loduwa ti ka kuro yin adura yin ti gba awon la se bi okuku ni okuku n ba yan ja o so pe ka yin ri o e mo pe gogo bi te ti le ri anu gba ni mo ti cover tele tele ṣugbọn nigba ti a ti adura fun iba ni sin Oluwa ti tan imole ni fun ayiri lati sin lo bayi ke ma tayo lo ni awon lase okuku lo pade ni won je ka ri bi gba tele mummy to ba je be e ba mi bere ko to di pe mama lo Oluwa ti fun yin lori ofe gbogbo bi tese yin ba te bayi ati fi fun yin ni oruko Oluwa mummy se ti e wa lele to ya mi lenu ju ni pe eni to pe mi ki fowo bayan sere o wo to wo ba pa eyan ati epo bi pe ko pa eniyan ni o de wa ni ati bi 3 months ago lowo mi ti wa nu account o mummy definitely tin ba fowo yen le fun gose o ni na owo ni olorun ase yoju o ki sa se ti o e wo mummy e ma je to popo eni sule adura ti pe Eni to logo wa padada lai lo se o.